Okoye fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Ó ní ẹgbẹ́ náà ti dàrú kọjá àtúnṣe. Akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀ rí Okoye ti kọ̀wé fi ẹgbẹ́ náà sílẹ̀ báyìí. Ó ní àìrójúráyè tí ń fi ojoojúmọ́ dààmú ẹgbẹ́ náà kì í ṣe kèrèmí. Nínú lẹ́tà tó kọ sí alága ẹgbẹ́ PDP ní wọ́ọ̀dù rẹ̀ níjọba ìbílẹ̀ ọ̀gùn nípínlẹ̀ Enugu ní ọjọ́ 13 oṣù kẹwàá ọdún yìí ló ti sọ pé ìgbésẹ̀ ọ̀hún kò sẹ́yìn àròjinlẹ̀ tí mo bá ẹ̀dọ̀fín mi ṣe. Ó ní lẹ́yìn atótónu òun ti wá ṣe ìpinnu láti kọ̀wé fi ẹgbẹ́ náà sílẹ̀ báyìí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìgbésẹ̀ náà kò rọrùn fún òun rárá. Okoye, ẹni tó ti fìgbà kan rí dípò amòfin mu, tó tún ṣe olórí àwọn ọ̀dọ́ kó tó di pé ó wá di akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ náà, ti wá fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn pé òun dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹgbẹ́ PDP fún àǹfààní àti ìgbàgbọ́ tí wọ́n ní nínú òun.